òwe wa tòní sọ wípé ní ọ̀wọ́n lọ́wọ́n àtọ̀ a ò tún gbọdọ̀ máa fọmọ bí àbíkú. Lọ́wọ́n lọ́wọ́n àtọ̀ a ò gbọdọ̀ máa fi ọmọ bí àbíkú. Kí ni Yorùbá ń sọ níbí ni wípé nígbà tọ́rọ̀ bá ṣẹlẹ̀ tó dàbí ìgbà wípé ẹnìkan ò ka ìgbìyànjú wa sí, gbogbo ipá tí à ń sà ẹnìkan fẹ́ kó já sí pàbó, ó fẹ́ kó já sófo, ó fẹ́ kó já sókùú dù. A máa lo irú òwe bẹ́ẹ̀ gbà tá a ti ṣe nǹkan bí àpẹẹrẹ bóyá nígbà tí òbí sanwó iléèwé ọmọ, irú ọmọ bẹ́ẹ̀ tó jẹ́ ọmọ tó ń ṣe kánmọkànmọ tó sì jẹ́ pé irú òbí yẹn kì í ṣòbí tó ní lọ́wọ́ tó nǹkan, ṣùgbọ́n ó gbìyànjú kọ́mọ náà kó lè bá bẹ́gbẹ́ pé tọmọ náà tó wá kojú sí ẹ̀kọ́ rẹ̀. Bóyá tí irú òbí bẹ́ẹ̀ wá pinnu pé òun ò ní sanwó ilé ẹ̀kọ́ ọmọ náà mọ́, táwọn èèyàn wá ń bẹ̀ tí wọ́n ń rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ lè lo pé ẹ wò ó, ẹ dákun. Lọ́wọ́n lọ́wọ́n àtọ̀ a ò tún gbọdọ̀ máa fọmọ bí àbíkú. Ìyóò ni wípé tí kì í ṣe pé mo ní tó bẹ́ẹ̀, ìgbìyànjú ni mò ń gbà, n ò lè má sùn wá sí ìdànù. Wọ́n ní baálẹ̀ kan ó lóun lára òfò, ó gé ìkànnà ọwọ́ ó fi fọ́kọ mu, ó gé ìkànnà ẹsẹ̀ ó fi fọ́kọ mu. Wọ́n ló tilẹ̀ bóbìnrin lájọṣepọ̀ kò dá nǹkan kan, wọ́n ní kí ló dé, ó lóun lára òfò ni. A máa ń lo òwe yìí láti sọ fún yàn wípé n ò lára òfò. Tí òwe yìí sọ ni pé n ò lè ṣàṣedànù mọ́. Lọ́wọ́n lọ́wọ́n àtọ̀ àìfọmọ bábíkú, tàbí pé lọ́wọ́n lọ́wọ́n àtọ̀ a ò gbọdọ̀ tún fi ọmọ bí àbíkú. Àyíká tó wọ́n tá a gbìyànjú láti rí tẹ́nìkan ò wá mọ iyì rẹ̀, tí àwọn olóyìnbó wọn á ní wasted effort, tó dàbí ìgbà pé ohun gbogbo tá a ṣe ó ń já sókùú dù ni. Ìgbà náà ni Yorùbá máa ń lo orí òwe pé lọ́wọ́n lọ́wọ́n àtọ̀ a ò tún gbọdọ̀ máa fọmọ bábíkú. Nígbà téèyàn bá ṣe wàhálà lówó tó gbìyànjú tó tiraka láti rówó, tẹ́nìkan wá fẹ́ máa lówó náà nílòkulò. Tẹ́nìkan bá gbìyànjú láti kó nǹkan jọ, tẹ́nìkan ò bá mọ tí ò wá fẹ́ mọ iyì rẹ̀, a máa lo òwe yìí láti ṣe ìkìlọ̀ fún ẹni bẹ́ẹ̀, tàbí láti jẹ́ kí ẹni bẹ́ẹ̀ mọ̀ wípé a kì í ṣe àgọ̀. A sọ fún ẹni bẹ́ẹ̀ pé lọ́wọ́n lọ́wọ́n àtọ̀ a ò tún gbọdọ̀ máa fi ọmọ bí àbíkú, bí òwe tòní ṣe lọ́nu. Akànnà Ọlámídé mi ń jẹ́, bàbá mi ló ń jẹ́ Àbíóyè. Ẹ̀bẹ̀kẹ́ tí mò ń bẹ̀ nígbà gbogbo náà ni wípé please subscribe. Ẹ bá wọn subscribe YouTube channel mi, yóò dára fún wa láti Èdùmàrè. Ire o.